Máríwó rèé àgàn rèé máríwó tú yẹ́rìyẹ́rìyẹ́rì àgàn tú yẹ́rìyẹ́rìyẹ́rì máríwó mi yá wá wò àgàn mi yá wá wò máríwó mi yá wá wò àgàn mi yá wá wò máríwó mi yá wá wò. ẹ̀yin ọmọ ìdá o ẹ wá gba èmi ń ro oko mú nǹkan jẹ o. Ewu wá rèé. Iṣẹ́ ọmọ ọlọ́mọ rèé o, iṣẹ́ tá a ti gbowó rẹ̀ tá a sì ti ná. Nafisat Fatai Olúwanífẹ̀mí birthday April 7 by daddy and mommy. Ó dà á ṣe báyìí. Mo tún dé bí mo ṣe ń dé o, mo dé bí mo ṣe ń dé o, mo dé nítorí Nafisat Fatai Olúwatósìn Olúwanífẹ̀mí mo ṣe wá. Every 7th of April ńlá àyájọ́ ọjọ́ tàbí ọ̀sáyé wá fọwọ́ pawú ọ́fẹ̀rìgì jòbí ò ní kú lọ́mọdé ọlọ́run elédùmarè yóò jẹ́ kó pẹ́ láyé. Àwórí akẹ̀sán nílé bàbá tó bí ẹ lọ́mọ ọmọ wájú ọlọ́kọ̀ tí ń ṣòwò ẹ̀yìnkùlé ọlọ́kọ̀ wọn aṣọ ìdìgbà lẹ̀kẹ̀ ògèdègèdè ọlọ́kọ̀ títàn yẹbẹyẹbẹ lójú omi ọmọ káfọ́pá wa káfà jẹ wa ọmọ ká tún sọ pẹ́nu kásá jẹnu káfọ́ ògèdègèdè ọwọ́ wa kọ̀ délé ìṣẹ́rí wọlọmọ onítìgbò mẹ́kùn ọmọ èyí gbà ọmọ erin gbokùn ń yìnbọn ọmọ abímàkù ọmọ rẹ̀ má sọ ọmọ Ààrẹ Ọ̀nà Kakanfò atọ́kùn òpójú ọdẹ apẹ̀rin ọ̀gàngán dìde oògùn àrọ̀nìrógùn mátìdí ọmọ agbẹ̀bí òmùwẹ̀ ọmọ agbẹ̀bí ayé ọmọ agbẹ̀bí ọ̀run ọmọ agbẹ̀bí ewúrẹ́ ọmọ agbẹ̀bí àgùntàn màmá àti bàbá rẹ̀ ló ní kí ọ pé ọ sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé náà láńlá àtàláfíà ọmọ aládé jìnrìnjìnrìn ìlẹ̀kẹ̀.